èèyàn bàbá Mohbad sọ̀rọ̀ ọ̀rọ̀ jábọ́ ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad ẹ̀yin èèyàn ọ̀rọ̀ ń bẹ o kò kúrewé kò kúregbò torí bàbá Mohbad ní kò sí ní tó jọ páwọn ò ní rí ìdájọ́ òdodo páwọn ò ní mọ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad bàbá Mohbad nírọ́ ni kò sí ní tó jọ kí gbogbo èèyàn fọkàn balẹ̀ ṣe rí fídíò tí mo mú wáyé ẹ̀yin èèyàn ẹ máa farabalẹ̀ wò torí gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ justice for Mohbad pátápátá ní bàbá Mohbad fọwọ́ kàn ni wọ́n mẹ́nu kàn lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n dé àdírẹ́sì ẹ̀. Now bàbá Mohbad bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ corona tó kọjá ó dé level kan ẹ rí i pé wọ́n ní wọ́n ti sún sí ọjọ́ iwájú látàrí páwọn èèyàn kan pẹjọ́ kan bàbá Mohbad ní ṣé interest public ṣó fẹ́ ju tòun lọ́mọ lọ ni ẹ wo ẹ̀yin èèyàn ẹ súnmọ́ bíi ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní bàbá address ọ̀rọ̀ bàbá Sansitu ńkọ́ wọ́n address ẹ̀ ọ̀rọ̀ toxicology test tí wọ́n lọ ṣe tí wọ́n ní ká ṣe privately ńkọ́ bàbá sọ̀rọ̀ lórí ẹ̀ àti DNA ọ̀rọ̀ DNA gangan tí wọ́n ní ká ṣe fọ́mọ ìyẹn Liam bàbá sọ̀rọ̀ lórí ẹ̀ ẹ wo ọ̀rọ̀ yìí kún fọ́fọ́ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kan náà ń lọ ń ta táwọn èèyàn ń gbérú mọ̀ káàkiri pé wọ́n ti gba 30 million kan o wọ́n ṣe kinní kan o bàbá Mohbad yànnàná lórí ẹ̀ ọ̀rọ̀ ya Mohbad ńkọ́ wọ́n yànnàná lórí ẹ̀ ọ̀rọ̀ Wùmí ńkọ́ wọ́n yànnà gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ justice for Mohbad ò ní wọ́n yànnàná lórí ẹ̀ result toxicology tuntun tí wọ́n lọ ṣe ìgbà wo ló fẹ́ jáde àti autopsy gbogbo ẹ̀ pátápátá ni bàbá yànnàná lórí ẹ̀ bàbá Mohbad lágbára Ọlọ́run Olódùmarè máa dúró tì yín gbogbo àwọn tí wọ́n sà ń dúró pé àwọn ó dọ̀rọ̀ irú lágbára Ọlọ́run á ṣèdájọ́ wọn kankan ẹ̀yin èèyàn bàbá Mohbad ní di support wa kì í sàsìkò tá a lù sí òbúrè torí bàbá tí ó lọ ọmọ gan sọ pé kò sí ní tó jọ bàbá ní gbogbo ọ̀nà tí wọ́n ń gbà làwọn ń rí ṣùgbọ́n Ọlọ́run bẹ lójú iṣẹ́ pé àwọn ò dẹ̀ dúró iṣẹ́ tó lágbára ń lọ ṣe rí ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi ẹnu bàbá Mohbad gangan lọ̀rọ̀ ti dùn torí gbogbo ẹ̀ ni wọ́n yànnàná lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n yànnàná kódà lórí ọ̀rọ̀ Kàrímọ́ ńkọ́ bàbá Mohbad ní lẹ́bù kan ní Kàrímọ́ àwọn rí wípé ó wà nú àwọn tó fẹ́ jẹ́ kárí ìdájọ́ òdodo ṣẹ́yìn tó ti gbọ́ ìyá Mohbad ó ti wọ ga o prime boy ó ti sú ìyá Mohbad ṣẹ́yìn ti gbọ́ ìyá bẹ́ẹ̀ ti gbọ́ 2 million tí wọ́n ní wọ́n kó fún ìyá Mohbad náà ńkọ́ Kàrímọ́ kàn tiẹ̀ fara ya pátápátá ni pé tí ìyá Mohbad ò bá dá padà òun fún ní 24 hours kó fi dáwó yẹn padà ṣe pé wàhálà ti wà ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad á tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa fojú wọn àti gbogbo àwọn tó yẹ pé property náà ń lé ta ló ń lé property gangan gbogbo ẹ̀ ló wà níbi ìtẹ́ gbọ́ torí ẹ̀ ẹ̀yẹ yẹn farabalẹ̀ ẹ̀ dẹ̀ bá mi share fídíò yìí ẹ jẹ́ ó go viral kó kan gbogbo àwọn tó ń pariwo ìdájọ́ òdodo kó kàn wọ́n lára fídíò yìí gbọ́dọ̀ dọ́dọ̀ wọn kán mọ̀ wípé bàbá ò relent bàbá ò ṣe kí ni bàbá ò relent a sì rí ìdájọ́ òdodo gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wá dúró àti gbogbo ẹ̀yin speaker tẹ́ sáà ń sọ̀rọ̀ wípé a gbọ́dọ̀ mọ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad lágbára Ọlọ́run ìbànújẹ́ ò ní kàn yín kò ní kàn mọ́ yín láṣẹ Èdùmàrè ìdájọ́ òdodo á padà rí lórí ọ̀rọ̀ Mohbad ṣùgbọ́n kí ni bàbá Mohbad sọ fọ́nrán rẹ̀ ẹ jẹ́ kí n gbé wọlé kó lè yé ẹ̀yin èèyàn wa pẹ̀lú gbogbo atótónu mi látà. tẹ́ ẹ bá lè rí àmì ṣe gbogbo ogun tó lóhùn ní gbọ́ tó lóhùn ní gbà lórí ayé yín iná agbára Ọlọ́run máa jó dànù kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ ẹ ti pàdé wòlíì yín ló fà ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì arán mi sí ọ lónìí mọ́mì Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni lórí ọmọ ni lórí iṣẹ́ ni níbi gbogbo ni bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ ẹ jẹ́ àjọ gbàdúrà ẹ jẹ́ àjọ wá ojú Olúwa kí làṣírí ogun yẹn gangan ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ òun náà ni +234 7025 47 5427 +234 7025 475427 bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù ẹ máa rí ìyanu. a ṣì ń retí èsì ohun tó pa Mohbad tí mo dẹ̀ mọ̀ pé
a máa mọ̀ ọ́ torí iṣu atẹnumọ́ wọ́n nìyẹn kì í jóná. Now títí ká wo corona yẹn bó ṣe ń lọ, thank God gbogbo interest public gbogbo ẹ̀ ló wà welcome. Mo ti sọ earlier pé gbogbo lọ́ọ̀yà ni mo lè bá ṣiṣẹ́, ṣùgbọ́n títí ká kíyèsí àwọn nǹkan kan. Ṣé kìí ṣe ìfàsẹ́yìn ní ọ̀rọ̀ yẹn dé dúró báyìí? At least lọ́yà public tó wá ó ń wá síbẹ̀ ó ń béèrè question, àwọn jọ ń sọ interest wọn. Èmi ò rò pé ó yẹ kó ju tèmi lọ, tí mo dẹ̀ mọ̀ pé èmi gẹ́gẹ́ bí èèyàn kan no going back, a máa mọ ikú tó pa Mohbad. Now nígbà tí public bá sọ pé wọ́n ní interest, kò sóhun tó burú bẹ̀. Ṣebí òtítọ́ ní gbórílẹ̀-èdè lékè, òtítọ́ lórúkọ méjì. Tẹ́ bá sọ pé nǹkan òtítọ́ ni, òtítọ́ ẹ̀ náà lọ́wọ́ padà bá ń bẹ̀. So ó wáyà mí lẹ́nu pé ó dàbí ohun tí mò ń rí bí a tún fọwọ́ aago sẹ́yìn. Ibi tó yẹ ká tètè kúrò. Ìránṣẹ́ yẹn máa ń sọ̀rọ̀ ń bẹ̀ náà. Kẹ̀kí ló wá pa pé at least àti ẹ̀ tí ìdẹ́bi tá ń lọ. So ẹ jọ̀wọ́ ìwòye mi, chemo, I'm not much educated, but ìwòye mi nínú tí mo rí ó dàbí wípé ó fẹ́ fa ọwọ́ ìdájọ́ yẹn sẹ́yìn. Gẹ́gẹ́ bí olóye kájọ fi òye wò. So bí ìrìnàjò yẹn ṣe rí nìyẹn. So a gbọ́dọ̀ mọ̀ wípé ohun tí a fẹ́ ṣe kó lè dá ní. Ẹlòmíràn sọ pé àwọn negative wọn ò ṣiṣẹ́. Ṣé gbogbo tí a bá ti ń ṣe ní abẹ́lẹ̀ ní ká gbé síta? Ẹni tó bá gbọ́n tó sọ pé ẹnìkan ò gbọ́n, ẹ sọ pé irú ẹ̀ bàbá ọ̀bọ ni. Ó gbọ́n, ó sọ pé ẹnìkan ò gbọ́n. Bàbá ọ̀bọ irú èèyàn bẹ́ẹ̀, ó yẹ kán ṣe báyìí, ó yẹ kán ṣe báyìí. Àwọn tó wà in charge yẹn ṣe é rò pé àwọn náà ẹ̀yin náà ẹ̀wò lẹ̀kẹ̀wẹ̀ náà kọ́, ẹ̀wò ẹni tí ó ń báyàn, ẹ̀wò ìsọ̀rọ̀ sí Sanchitu, ẹ̀wò. Wọ́n ní bàbá ẹgbóhùn sílẹ̀, ó ní à ń sọ̀rọ̀ nípa ikú, ẹni kò ń gbóhùn sílẹ̀. À ń sọ̀rọ̀ nípa ẹ̀mí, ẹni kò ń gbóhùn sílẹ̀. Kò sí ìgbà àti àkókò tí bá ti ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ó máa ń fa nǹkan míì sí mi lára bí wọ́n ti ẹ̀ ń play orin ẹni. Máa wò pé káàdì sọ pé ó dẹ̀ dìde àbí káàdì sọ pé wọ́n wá dà ìgbà ńlá. So bí ara mi ṣe ń rí láti rí justice yẹn, ẹnìkan wá tó sọ pé òun nífẹ̀ẹ́ ọmọ yẹn ju èmi lọ. Lóhun tí mo fi àárọ̀ ayé mi ṣe, lóhun tí mo fi ọjọ́ ayé mi ṣe. Oríṣiríṣi ọkùnrin ló wà, ṣùgbọ́n mo ní àwọn tó ń pa ìtàn oníburúkú yìí ká wọ́n sọ pé ṣèbí bàbá ìfilẹ̀ ní àkókò kan, ṣèbí bàbá ẹ̀ sọ pé òun mọ̀ nígbà kan. Kì í ṣe èmi. Mo pàdé ìránṣẹ́ kan lẹ́yìn sà, ó jẹ́ ẹni tí ó máa ń gbéṣẹ́ kápẹ́ńtà fún mi. Wọ́n wá ń pè mí pé níbo ni ọ̀rọ̀ ọmọ ìdé dúró, níbi tí mo ti ń bá ẹni yẹn sọ̀rọ̀. Ìyẹn ọmọ aláṣẹ ìlú wa, ọmọ aláṣẹ ibi tí mo kọ́lé sí. Ó ní báwo lọ̀rọ̀ ọmọ yìí, omi tún bọ́ lójú mi ni. Ṣùgbọ́n èmi àtọmọ yẹn ló máa ń rí papọ̀ tó máa ń gbéṣẹ́ fún. So òun lẹ́nu mi kọ́ wá sọ pé àwọn interest, we public, we have interest. You have interest, your interest is not more than mine. An interest ẹ pàwọ́pọ̀ pẹ̀lú mi láti pé kò ibi tí à ń lọ rèé. An interest ẹlòmíràn máa pé 1 2 3 4 ó yẹ kán ti wọ́ọ̀kì báyìí. Ṣèbí Nàìjíríà náà lájọ wà. Abẹ́yẹ̀ òsì láyé nígbà tí mo petition lórí environment. Ṣèbí Nàìjíríà lájọ wà. Now lọ́yà yóò ní adájọ́ ò ní kí ẹnikẹ́ni má sọ̀rọ̀, everybody free láti sọ̀rọ̀. So I wasn't happy nígbà tí mo gbọ́ pé wọ́n tún bí adájọ́ yẹn pé kò fún wọn ní ààyè kí ni. Ṣé àwọn tó wà ní òṣìṣẹ́ tó ní ìbéèrè mi nìyẹn? Ẹ jẹ́ ká bira wa léèrè. Baba is proof, all right, in many ways. Jẹ́ ká wá summarize by ká sọ pé ọ̀rọ̀ Mohbad ó dàbí òwe. Ẹ̀yin náà wò
ẹ wo oríṣiríṣi tá à ń rí, ẹ wo oríṣiríṣi à ń rí àwọn tó ń bá jẹ kí ọmọkùnrin kókó bí 15 people sínú ilé wọ́n jẹ lára ẹ̀, àwọn igi dá ayé fò, kò sẹ́ni tó ní boldness láti sọ pé nǹkan báyìí ni mo rí. Oníkálùkù ń yẹ rí ara ẹ̀, tí ìbá wá weakness ìjọ yẹn kọ́, so àti ẹ̀mí gbọ́n kankan. So ọ̀rọ̀ Mohbad dàbí òwe, ọ̀rọ̀ Emmanuel ọmọ Alọ́ba ó dàbí òwe, òwe dẹ̀ lọ́rọ̀ Jésù. So ẹni tó bá létí tó bá dẹ̀ fẹ́ kọ́gbọ́n kó kọ́gbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. So gẹ́gẹ́ bí mo ṣe máa ń, gẹ́gẹ́ bí iṣẹ́ mi, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló máa ń gbé lọ. Gbogbo àwọn tó bá mọ̀ pé lórí ọ̀rọ̀ ọmọ yìí, ọmọ Mohbad wọ́n fẹ́ fi dà mí láàmú, ọ̀run máa bá tí wọ́n jẹ́ ni láti dà mí láàmú lórí ọ̀rọ̀ ọmọ yìí. Nígbà tó sọ pé pé corona ó stop, àwọn kan lọ ń dunnú, wọ́n ń dunnú pé ìdájọ́ òdodo ní tètè wáyé. Wọ́n dẹ̀ ń pe ajá lọ́bọ fún gbogbo ènìyàn lórí ọ̀rọ̀ justice yìí. Òyìnbó kan bá mi sọ̀rọ̀ níbi 3 days ago, ó sì ń sunkún lórí ọ̀rọ̀ Mohbad, ẹnìkan tó pẹ̀lẹ́ ní ẹbí ẹ̀, ó dẹ̀ ń dunnú, ó dẹ̀ ń fẹ̀yìn. Corona ó yà mí lẹ́nu bí àwọn tó súnmọ́ ọmọ yìí, tó jẹ pẹ̀lú ọmọ yìí, náà tó ń gbé nínú ilé ẹ̀, wọ́n ní bàbá ẹ̀, wọ́n ní bàbá òṣì, ẹ jọ̀ọ́ kí ni mo ṣe? Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn. Bóyá tí mo débẹ̀ mo lu agbára mi, ohun tí mo mọ̀ náà ni mo fi ń kọ́ wọn. Màá débẹ̀ máa gbàdúrà ní ẹ̀wọ̀n jáde, òun mọ Ìbàdàn, ṣé bá àwọn Ìbàdàn ṣe rí rèé? Ṣé àwọn Ìbàdàn tí ò mọ ibi tán lọ? Ṣọ́mọ mi ò ra mọ́ṣíìnì fún ẹ tó ní kó máa fi ránṣọ? 15 people ó dẹ̀ ń jẹun ní àkàtà ẹnìkan, ẹ̀ka ó tún kóra wọn Johnson. Ìwọ́n wá sọ pé I'm not a worker, so I'm just from overseas. Nígbà tó wà ní láti overseas, kí ni iṣẹ́ ẹ? Kí ni iṣẹ́ tó ń ṣe tẹ́ fi present síbẹ̀ lójoojúmọ́? Ẹsẹ̀ gìrì ní à ń jọ̀fẹ́ kú, àmàrẹ́ nìkan. Ẹ̀yin ayé ẹ̀ mà kọ́gbọ́n lórí ọ̀rọ̀ Mohbad ẹ̀ mà kọ́gbọ́n. Gbogbo àwọn tó kó mọ́ra wọ́n padà di ọ̀tá ẹ̀. Ẹni tó ṣojú òdàbí ẹni tó ṣẹ̀yìn o. Wọ́n ní corona, wọ́n ní wọ́n postpone till further notice. Àwọn kan lọ ń fẹ́yìn, wọ́n jubilate. Wo ẹni tó rẹ́ni gbẹ̀yìn, ẹni tó rẹ́ni o, òpé lè jẹ ní àárọ̀ kó jẹ lọ́sàn-án tó bá di ní alẹ́. Ìgbẹ̀yìn láláyọ̀ ń ta, máa rí tèmi ṣe. Tó bá di ìgbẹ̀yìn nínú àwọn tó ń dunú lọ́wọ́lọ́wọ́ yìí pé bí èdè justice fọmọ mi, nínú àwọn tó ń dunú lọ́wọ́lọ́wọ́ yìí pé corona ti postpone, wọ́n á sunkún gbẹ̀yìn ayé wọn. Ẹni bá yọ mí lẹ́nu bàbá, yọ wọ́n lẹ́nu o. Ẹni bá fòòró mi bàbá, fòòró wọn o. Láti fi kú ọmọ ìlàmù náà, ọ̀run máa dà wọ́n láàmú o. Olórin kan ló sọ pé ẹ̀dá yóò tó ṣe ìkà láyé, ọmọ yín kúnnà dáná ìṣàdúrà fún iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ò máa ṣe pé fún iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ò máa ṣe pé fún. Àdàbí tó bá yẹ pé mo ṣe ibi sí ẹnikẹ́ni nínú wọn, ó lè padà sí mi lórí. Ṣùgbọ́n tó bá yẹ pé mo dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ jáde o, àṣẹ tó ń tẹ̀lé o. Gbogbo ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu, ọ̀run kó yọ lẹ́nu. Ó ní ìjànú, torí bí tí wọ́n rò ní pé ó máa tó tán, who is the carpenter? Àánú rẹ̀ ó lò
wá lè rọ̀ òjò rẹ̀ lé wa ẹ̀jẹ̀ ti fó àtẹ́ra ti rìn ilẹ̀ yọ lọ́pọ̀lọpọ̀ àánú rẹ̀ bàbá wa ọ̀run làwa tọrọ àbíyamọ kì í gbàgbé ọmọ rẹ̀ Jésù má gbàgbé mi. Ẹ káàárọ̀ dádì, mo kí yín sá o. I thank you. I'm very, very happy to be able to have a conversation with you today, sir. Inú mi dùn gan ni. Ní agbára Ọlọ́run, eléyìí àṣemọ ló máa jẹ́. Àtún ní ṣeré ilé ìfún ìmọ̀ lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín tó kù, ààbọ̀ Ọlọ́run á dájú lórí wọn. Gbogbo ẹnikẹ́ni tó wá ń gbìyànjú láti pé kí justice wà látòrí ẹni tó ń comment, látòrí ẹni tó ń fi owó ra data láti fi gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní tòótọ́ tó ń jà fún justice lágbọ́lọ́ ẹni kò ní fojú sunkún ọmọ. Kí má gba time much, mo dúpẹ́ lọ́wọ́ Mr. Muyiwa náà. God bless you, sir. Each talk, God bless you. God bless everyone seeking for justice, genuinely seeking for justice. Sir, ìbéèrè méjì péré ni mo ní. Èyí tẹ́ bá lè dáhùn nú ẹ̀ ò ní kẹ́ ẹ dáhùn, sir. Ìkíní ò ní wípé nípa corona inquest tó parí yìí, ǹjẹ́ àwọn kan pè yín lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí pé postponement yẹn until further notice, ǹjẹ́ àwọn kan pè, ǹjẹ́ ó lẹ́yìn tó pè yín tàbí àwọn kan tó pè yín pé dádì postponement yìí àwa la béèrè fún, ìdí báyìí báyìí la fi béèrè fún, ẹ má jáyà tí yín là ń ṣe? ǹjọ́ láwọn tó pè yín? Ìbéèrè kìíní nìyẹn. Ìbéèrè kejì, sà, awuyewuye àwọn ọ̀rọ̀ kan tí ń lọ lábẹ́lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta wípé wọ́n ní àwọn ẹbí alọ́ba àtàwọn kan wọ́n fẹ́ lọ ṣèpàdé kí wọ́n lè mú ọ̀rọ̀ yìí kí wọ́n lè dá lórí ẹlòmíì. Mi ò fẹ́ dárúkọ ẹnìkankan, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ yìí mo mọ̀ pé ó ti máa yé yín. Mo fẹ́ kẹ́ ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ díẹ̀ sórí ọ̀rọ̀ yẹn, sà, nítorí pé àwọn kan mọ̀rọ̀ sọ, àwọn kan náà dẹ̀ mọ̀rọ̀ gbọ́. Ibi tí ẹnu dé ẹsẹ̀ ò lè débẹ̀. Ẹlòmíì á gbọ́rọ̀ wọ́n á lè gbé lọ jìnnà. Ẹ dákun tẹ́ bá lè bá a tọ̀ mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn, sà. Ẹ ṣé gan, sà. Ẹ jẹ́ kí n dáhùn ìkejì yẹn náà lọ́sẹ̀ ìkejì yẹn. Kò sí ẹnikẹ́ni kan tó bá sọ̀rọ̀ pa pé ẹbí alọ́ba, àwọn kan náà máa sọ láwọn kan tí mò ń gbọ́ pé àwọn ẹbí alọ́ba mọ̀ sí, gbogbo náà ló mọ̀ sí, wọ́n mọ̀ pé kinní kan àwọn kan ló ní, kinní kan wọ́n ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, kò sóhun tó jọ bẹ́ẹ̀, mi ò mọ̀ sí anything. Now nígbà tí corona stop, kò sí ẹni tó pè mí sí àkíyèsí kankan. Ìjẹ́ ń sọ fún pé bó tiẹ̀ fi mí lọ́kàn balẹ̀, kò sí ẹnikẹ́ni tó pè mí. So bí gbogbo ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. So tó máa ń sọ nípa pé bóyá ẹbí alọ́ba mọ̀, ẹbí alọ́ba wọ̀ ẹ̀lọ́ tó náà sọ pé gbogbo ẹbí wọn ló mọ̀, gbogbo ẹbí alọ́ba ò mọ̀ o, kò sẹ́ni tó mọ̀ nínú ẹbí wa o. Ẹ tó bá dẹ̀ wá bá yín sọ̀rọ̀ tí ò kárí alọ́ba, tí ò sálọ́ba lórúkọ ẹ̀, ẹbí léèrè o. Kò sí ẹbí alọ́ba tó mọ̀ o, àmọ́ ẹni tí o mi ò lè mọ̀ kí n máa tọ́ra mi o, kí n máa tó màá mẹ́rin tí ó pọ̀ mọ́ mi. Sá. Dádì, ẹ má bínú, sà. Nǹkan tí wọ́n ń sọ ni wípé ẹ̀yin gangan àti gbogbo fámìlì pé ẹ fẹ́ jọ ṣe ìpàdé. Àwa táwa mọ̀ pé irọ́ ni. Ṣọ́rọ̀ mi yé yín, dádì. Àwa tá a mọ̀ pé ọ̀rọ̀ àyesọ lásán ni, ṣùgbọ́n a kò fẹ́ kẹ́ bá wa tọ̀ mọ́lẹ̀ sí pé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Ṣé gbọ́, sà? Wọ́n sọ nítorí pé ẹ̀yin fúnra yín bẹ́ẹ̀ fẹ́ sọ̀rọ̀ yẹn fẹ́ ṣe bí tí a fẹ́ da ọ̀rọ̀ yẹn lé orí ẹlòmíì. Àwa tá a bá mọ̀ pé irọ́ ni, sà, ṣùgbọ́n mo fẹ́ kó jáde tẹnu yín kẹ́ bá tọ̀ mọ́lẹ̀ sí, dádì. Sà, ilé ẹjọ́ ló máa sọ pé báyìí ni kò ṣe. Bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ mọ̀ pé Bíbélì tí èmi kà ó ní ológun ní Olúwa, Olúwa ní orúkọ. Tí Ọlọ́run gan ò ní pé arìndì gan o, tí wọ́n ní pé ní rí yìí, Ọlọ́run gan ò jẹ́ pé. So pé wọ́n settle out of court, wọ́n ti fẹ́ ṣe mítì kan, wọ́n ti fẹ́ ṣe ọkọ̀ ń wá rúmọ̀sì ni. Ẹ ti jẹ́ kí n tún tọ̀ mọ́lẹ̀ sí àárín yẹn. Ṣé rí ọmọ tí wọ́n pè ní Mohbad yìí, tí n bá fèèlì ẹ̀,
èmi kan ò ní dáríjì ra mi lórí ọ̀rọ̀ justice yìí. No going back. A gbọ́dọ̀ torí ṣẹ́rí orúkọ rere wọ́n ní ó sàn ju wúrà àti fàdákà lọ. Ṣé torí owó tó máa tán àwọn tó náwó náà lánàá dà ọmọ wọn ò ń jìyà ìlé ni. Àwọn orúkọ kan wà tí a máa pè lórílẹ̀‐èdè yìí tó yẹ pé wọ́n ní níbo ló ti wá ẹ jẹ́ kí n fi yẹ sáàpù kan béèrè pé bàbá Awólọ́wọ̀ kí wọ́n á béèrè lọ́wọ́ pé Awólọ́wọ̀ ni mò ń jẹ́ wọ́n á béèrè pé Awólọ́wọ̀ èwo ṣé ti kẹ́nẹ́ kí ni wọ́n rí fà sí bàbá wa tó lọ so ó lọ a sì ń sọ̀rọ̀ nípa orúkọ rẹ̀ ẹ wo Fẹlá náà sorry to mention this kò sí mi ò rí orin kan pàtàkì tí àwọn ọmọ yìí kọ bẹ̀tún tí bàbá wọn ti ṣe ó ti kọ orin yẹn sílẹ̀ tó bá wá dórí stage tó bá wá sọ̀rọ̀ nípa orin bàbá wọn wọ́n fún wọn láàyè ni torí wípé ó ti ṣiṣẹ́ yẹn lẹ̀ fún wọn lẹ́gẹ̀sì tí ọmọ ìwà múlẹ̀ ṣé màá wá torí owó màá wá torí aṣọ màá torí ipò ẹ wo èyí tí mo tún fẹ́ fi kún ni pé ẹ yẹ kẹ́ ẹ mọ ibi tí mo ti wá ẹ̀kọ́ tí bàbá mi kọ́ mi yẹn mo sì ń lò ó pé nǹkan bàbá ẹni lè sọ̀yàn tó lè bẹ́ẹ̀ ṣe ń wò mí ẹ má jẹ́ kí n máa sọ àṣírí ara mi ṣùgbọ́n mo rí ara mi ju ẹlòmíì lọ ni mo fi ń bá yín sọ pé ológun ni Olúwa o no going back a gbọ́dọ̀ mọ ẹkú tó pa Mohbad ẹ máa sọ pé ẹlòmíì àkọọ́lẹ̀. God bless you. Ẹ ṣé gan daddy. Baby ojú báyìí náà lọ. Ẹ ṣé gan sir. Thank you sir. Before you, Mr. Oluomo, Mr. Muyiwa, you want to say something? Sir? Thank you so much. Yeah. Good morning, good evening, and then good afternoon. So wherever you are listening. So to the answer to Mr. Oluomo questions, there is an insinuation. The family is aware that some people, maybe some blogger, are putting a narrative out there that you want to put what happened to Mohbad on Prime Boy. Let's call a spade a spade. That narrative henceforth should stop. Reason is that we are still in the process of unravel what killed Mohbad. The court is still in process. Let's wait for the court. That narrative, once again, Aloba is speaking on behalf of Aloba in the whole universe, and then on behalf of all the family of Aloba, all the supporters of Aloba, is saying that narrative, whoever is putting that narrative out there should stop it. Because as of today, there's no court, there's no law that has put that narrative out there. We should stop that. We should allow the coroner inquest to finish and allow the coroner inquest to lay their case to the appropriate authority. That insinuation is not coming from Aloba. Let please, whoever, which group that is doing that narration should desist from it. Please. Thank you. Thank you so much. Thank you so much. Ladies and gentlemen, just like you have heard, the family of Aloba is not holding any meeting in order to push the case on anybody. They are ready to follow the court. It is the court and the court and the law that would determine the people that are responsible. The family of Aloba is not working on putting the case on Prime Boy or any other person. The law should take its course. Thank you so much. Love me more. Let's have you love me more. Thank you so much. Love me more, are you there? Okay, while we are waiting for Love Me More, Mr. Vengeance, are you there? Mr. Vengeance, let's have you. Thank you so much, Mr. Vengeance. Good evening, Baba Mohbad. It is well with you, sir. It is well with you. It is well with you. God shall continue to bless you. Èmi máa ń sọ kankan. Mo ní pé ọba aládé ayé yìí ó wá sọ́dọ̀ yín, Baba Mohbad, àní kò rí nǹkan mú lọ. Àwọn ọmọ ọba aládé òun làwọn tó ń jambula inú tí wọ́n ní Baba Mohbad ṣe gbá. Baba Mohbad ṣe àwo. Ṣé rí àwọn tó ń criticize Baba Mohbad?
àwọn nígbà tí ọlọ́run dá àwọn òkè ayé ní ọjọ́ kẹfà ọlọ́run dá ènìyàn ọlọ́run wá ní pígbà tó ń bojú wọlẹ̀ ó ní inú òun bàjẹ́ nítorí òun dá ènìyàn kì í ṣe gbogbo ènìyàn bàbá Mohbad àwọn tó kìtìsáìsì yẹn gẹ́gẹ́ gan òun lọ́lọ́run bojú wò gbà tó lọ́run rí wọn tó rí èrò inú wọn àwọn ẹ̀ ló ń ba inú ọlọ́run jẹ́ ṣe understand wọ́n ní ta ni wo òkè ńlá níwájú ṣeun bábẹ́lì wọ́n ní òun di pẹ̀tẹ́lẹ̀ kò sí ẹnikẹ́ni tó takò yín nínú Joseph Mohbad yìí tọ́lọ̀ ò ti fi wọ́n ṣe ẹlẹ́yà ẹ má ìka máa dárúkọ ẹ̀sìn ti bá wọn gbó wọn àwọn gbogbo wọn bá tó jó tì yìí kò sí eléyìí tí ò ti ṣẹ̀sìn gbogbo wọn ló ti lulẹ̀ ni wọ́n ti fara gbálẹ̀ ni wọ́n ti fara yílẹ̀ bàbá Mohbad nínú ìwé Joshua orí 10 ẹsẹ̀ 12 nígbà tí Joshua tí àwọn ọmọ Ísírẹ́lì tó ń bá àwọn Amórite jà Joshua ti sọ fún òòrùn ó ní kí òòrùn kó dúró náà títí Ọlọ́run yóò fi fún wọn ní ìṣẹ́gun bàbá Mohbad ìjọba ìpínlẹ̀ Èkó àti Nàìjíríà wọn ò lè ní ìsinmi àfi tí wọ́n bá fún yín ní justice ẹ lọ kọ sílẹ̀ ìsinmi ti jìnnà sí wọn Ọlọ́run ti wà lẹ́yìn yín bàbá Mohbad kò sí ẹni tó lè dojúkọ yín Ọlọ́run alágbára òun ló wà lójú ìjà ó ní pé ogun àwọn ọmọ jíìdì tẹ̀yìn rí lónìí yìí ó ní ẹ kò ní yẹ kí yóò rí wọn mọ́ lóòótọ́ ni wọn ò sì rí wọn mọ́ ẹni tí wọ́n ní pé àwọn public lawyers clinical lawyers ni wọ́n ń pa mí ni ta ló lè kojú Ọlọ́run níjà ta ló lè gbógun Ọlọ́run níjà tí bàbá wọn fẹ́ ṣe bàbá Mohbad wọ́n máa tẹ́ni ìdí ìbàjẹ́ ni wọ́n wà ìdí ìbàjẹ́ ni wọ́n wà ọ̀nà àti dá justice yẹn rú ni wọ́n wá bàbá Mohbad wọ́n fẹ́ gba kéèsì yẹn láti tà fún àwọn tó máa ń fi owó ra nǹkan láti bàjẹ́ ẹ wo public universities wa ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ó ti dàrú ẹ wo NEPA public amenities ni wọ́n pe o kí ló ṣẹlẹ̀ sí NEPA ó ti dàrú public refineries kí ló ṣẹlẹ̀ sí báyìí kò sílẹ̀ tó ń ṣiṣẹ́ bẹ̀ mọ́ ẹ wo Nàìjíríà ẹ wo bá ṣe jẹ gbèsè tó public náà ni wọ́n máa pè anything tó bá ti sọ pé public wọ́n máa ń dàrú ni bàbá Mohbad wọ́n wà pẹ̀lú yín wọn ò lè gba kéèsì lọ́wọ́ yín nítorí Ọlọ́run wà lójú iṣẹ́ gbogbo àwọn alágbára wọn lọ́lọ́ máa bìlú lẹ̀ gbogbo ìjọba wọn lọ́lọ́ máa fàyà pẹ́rẹpẹ́rẹ ojú ò lè tì í bàbá Mohbad èmi ò ní kwẹ́sọ̀ fún yín o àdúrà lè ń gbà fún yín nítorí mo wò lọ síwájú mo wò lọ sí ẹ̀yìn mi ò rí àṣìṣe kankan nínú ohun tó ń tẹ́ ṣe ènìyàn ẹlẹ́ran ara ni wá ènìyàn ẹlẹ́ran ara ni yín kò sí ẹni tó jẹ́ Ọlọ́run nínú wa kò lè sí kí ó wà sí àṣìṣe díẹ̀díẹ̀ ṣùgbọ́n ó ní ìbùkún ní fún ọkùnrin náà tí Ọlọ́run kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn bàbá Mohbad Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí yín lọ́rùn tàwa ló fẹ́ ka ẹ̀ṣẹ̀ sí yín lọ́rùn bí kò ní pé kó tẹ́ ọkàn yín á balẹ̀ eléyìí ní kó rẹ́rìn-ín tí wọ́n ní pé àwọn suspend corona tó lọ nọwọ́ bí ọwọ́ áyán tó nọwọ́ bí ọwọ́ aláǹgbá ní mọ́tò tó ti fi pẹ́pẹ́yẹ tó mì lórí bí ẹyẹ aláǹgbá ẹ má wọrí ẹkún ẹ̀ ó ń bọ̀ láìpẹ́ ẹkún ẹ̀ ó ń bọ̀ láìpẹ́ freedom ẹ̀ Ọlọ́run máa take away from her ẹ fi ọkàn balẹ̀ ọ̀wọ́n á ṣúre fún yín o ẹ ò ní ṣìṣe ẹ ní ṣílẹ̀ tẹ̀ ọ̀wọ́n á dúró tì yín Ọlọ́run á dá ìkọlọ yín padà ẹ ní bá nìkan ṣayé yín ọkàn yẹn balẹ̀ bí omi àfòwúrọ̀ pọ́n ní o ẹ ní rogun bànújẹ́ láyé àdúrà gbogbo àwọn tó ń jà lórí justice lórí ayé yín Ọlọ́run yóò mú wá sí ìmúṣẹ ẹ ní ìbùkún ní yín ẹ ní dẹni ẹ̀tẹ́ ẹni ayẹyẹ ní yín ẹ ní dẹni yẹyẹ ẹ ò ṣe rere bàbá Mohbad a wà lẹ́yìn ibi ké tẹ bá wo wájú a ò rí wa tẹ bá wo ẹ̀yìn a ò rí wa tẹ bá wo ẹbí kìbi ẹ máa rí wa. This battle is of the Lord. It is justice or nothing. It is justice for Mohbad or nothing. We are not going to be swayed. We are not going to relax. We mostly supporting this justice. Heaven shall grant us justice. God bless you, Baba Mohbad. God bless you, Baba Mohbad. God bless you, Baba Mohbad. It is well with you. Thank you very much. Thank you so much, Mr. Vengeance, for that one. Thank you for the words of encouragement. Without further ado, Nation Zone, please, let's make it 33 minutes. 33 minutes. Our questions, let's make it 33 minutes. Nation Zone, thank you so much. Nation Zone, are you there?
While we are waiting for Nature Zone, Yeye Babagua, let's have you, ma. Yeye Babagua, let's have you, ma'am. Thank you so much. Ẹ káalẹ́ bàbá Mohbad, mo kí yín dájì. Ẹ kálẹ́ mà. Yes, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta bàbá mi. Good to see you, Daddy. May the Lord continue to uphold you. I don't want to take much of your time. I greet Uncle Muyiwa now. Good evening, Uncle. God bless you. Daddy, Ọlọ́run á túbọ̀ máa fún yín agbára. There is one thing that I appreciate about you, your consistency, your honesty, and your uprightness. Ẹ dúró gẹ́gẹ́ bí bàbá tó fi ń yangàn. You are such a wonderful father, Baba, and don't ever think less of yourself. People who have spoken before me have asked some of the questions I really want to ask, but I have two further clarifications that I would like either you or Uncle Muyiwa to expatiate more on. One is about this 30 million that is going around. You have spoken about it, Baba, which I am comfortable with, that 130 million was not spent on autopsy and toxicology. And if at all it was spent, at the end of the day, because at Berejo, that is the way I see it. We have only just started. So I understand that obviously at the end of the day, you are a man of integrity. You come back and explain to us how everything has been. And I just want us to maybe further say more. Okay, it never existed, or maybe it was just like just saying something. It's not that it did existed. That is number one. Then number two is about the pathology and the sham report that was presented at the last corona inquest. Baba and Uncle Muyiwa, I want us to dig deeper, because if a report was presented and the person who presented this report is unable to defend the report that he presented, hey Joe, what are we talking about? It's a sham report. That report does not exist. There is no truth in that report at all. It's all crap, cock and bull. What are we doing about this? We knew and we heard from third parties that Sanshitu went back and forth with this pathologist. Please, we want to request for a CTC report of what transpired at the last inquest between the judge, the people who attended. Especially me, I'm really interested in the pathology and the Sanshitu one. But please, could you make this available for all the hosts, the genuine lovers of justice for Mohbad, so we can have a proper insight of what actually happened? Professionals will be able to sit down and think further as well. Thank you very much. Thank you so much, Babagua. Thank you, ma. The first question will be directed to Baba, while the second question will go to Mr. Muyiwa. Baba, about the 30 million naira, your answer, sir. Thank you so much. Sorry, Baba. Let's I will answer the two questions. So leave Baba out of the two questions. First and foremost, I want the whole world to exercise patience on the issue of money. If I'm not wrong, when we are looking for pathologists to do what the government asks us to do the autopsy and toxicology, the family and the lawyers and the well-wishers, it took us painful way of seeing somebody that's going to do that. Everybody we approach, turn it down. Take it from me. Every pathology we approach, take it down. At a point in time, a pathology is meant to come from America Air. But that pathology, for that pathology to work in Nigeria, it needs a clarification from Nigeria Medical Associations, which we know we will not get. At the end of the day, the pathologist has too fair that, okay, he will take this job.
there's an agreement. For me, for that pathology to work, we have to agree with that pathology. Please and please the whole world. We know we want justice. You know, you want to know what happened to Mohbad. You want to unravel what actually happened to that boy. Please, I want you to tarry a while. On the issue of money, let us get this. Every couple spent on that autopsy and toxicology will be revealed. Reason be that the people that want us to reveal what we're doing, they know why they are playing that kite. They know why they are playing that kite. We will not play into the hand. Please, we are at the crucial stage of what we'll be doing. Please, I beg the whole world, on the issue of baby money, on pathology, let us tarry on that. Please, bear me witness. Everyone bear me witness. Every kobo spent is going to be accounted for. That is on the issue of money. And then the second question, can you remind me? Uncle Miwa, it is about the pathology and the pathologist and the Sanshitu, the okay. the sham report. On that report, the first time that report was presented, and then when I read through, a seasoned investigators were assembled to unravel. Is it even true that the Lagos State, the document they are present to the whole world, is it even true that result exists? We did that. It is established emphatically that result is rubbish. It does not exist. It's fake. When we present it to them, until today, the government has not denied it. The Attorney General of Lagos State has not denied it. The Commissioner of Lagos State has not come out to defend what he said. Up to today, it is 3 months. Over 3 months, that result was presented to the whole world. The pathologist has been refusing to even come and defend it. If not because of the effort, the pressure we put on the court, on the coroner inquest, that you present something to the whole world, you should come. But when they came, just as we know that there's nothing there, they couldn't even defend, because you can't defend defendable. On the CTC, we will try our best to get it out, but it is on record that results were not existed in any way. So that was the reason from the onset we requested that we should have our own. And then for the people who want to truncate what we're doing, please, we will not play into their hand. They don't know anything. They don't know what we'll be doing. And then at this point in time, it is crucial. The result will be out soonest, and then we will unravel what actually happened, the truth of what happened. Thank you. Yeah, thank you. Thank you. Yeah, sorry, Deish. I just want to clarify. Thank you very much, Uncle Muyiwa, for clarifying this in a more detailed manner. The reason I asked one of the first question is just to disabuse people's mind from peddling fake rumor about this 30 million. I just want to say, please, please, and please, let us exercise patience. The family handling this issue are not fools, and they are not dubious. Let us continue to pray that the whole truth come to limelight. We have all heard with our ears. They are not going to disclose further and talk about the issue of 30 million until everything is shot and dusted. Thank you very much. And regarding the pathologists and they are not able to defend the report, I want to say that let us continue to talk about it. It is a shame that a pathologist can put his license on the line to come and say things that he absolutely knows nothing about. That is to say, they just copied and pasted a report that does not belong to Larry Oluwa. And it is sad if we allow them to take us for a ride. Thank you very much, everyone. Thank you, Baba Mohbad. The Lord will continue to uphold you. I love you, Daddy. God bless you, sir. Thank you so much. I really appreciate you. Yeah. Thank you so much, Yeyibo Bagunwa. Thank you for those lovely, lovely questions. Really appreciate you. Love Me More, over to you. Love Me More, over to you. Thank you so much, Love Me More.
Yeah, good evening, everyone. The Ish and Uncle Miro, Baba Mohbad, we love you so much. The Lord is your strength, and He's your shield and your buckler. No weapon fashioned against you will prosper, and every tongue that judge you will be condemned. As far as I'm concerned, you are my hero. You are the father that a lot of us never had. The Lord is your strength, and at the end of the day, we'll get justice. I only have one question that I saw recently, and I saw it on a platform of one of your beloved hosts. And the question is that Black Widow, I don't call her name. I don't want to call her name. I call her Black Widow. That is who she is for me. That she wants to have a word with, she wants to see you through her lawyers. I want to know how far that is true, please. Well, concerning that, there's nothing. I don't have conversation with anybody. Nobody told me anything. I didn't know whether they have discussed with my lawyer, but the information is not passing to me. So, Okay. The reason why I ask this question is whatever she has to say, she has to direct it to your lawyers. Don't have any. It's, for me, it's too late. It is too late. It is too late. We don't want to have anything to do with her. It is too late. Okay. That's my own question, and you have made it clear that there's nothing like that, and I appreciate that, and I will take your word for what you have said. Thank you. Thank you so much. Love me more for that one. Mr. Miwa, I don't know if you want to add one or two things to in response to the question, Mr. Miwa. Thank you. Love me more. Yeah. Thank you so much. A lot of people just bring a narrative that does not exist anywhere. For the Wumi Adebanjo, the Aloba is still standing on their feet. And then the simple question we are asking you is not dialogue. We are asking you, tell the whole world, not the Aloba. Tell the whole world, because you have this patient attitude of coming out, telling your story to everybody, and then maybe you are writing. Tell the whole world what happened to the husband of your youth, so claimed by you. What happened? That is what we are asking. The narrative of property, please desist from it. What happened to the to Ilerioluwa? Look, let me send this message to everybody. Money has always been the least of my problem in life. In fact, when I was growing up, money has always been the least of my problem. And then, what's it called? Joseph Aloba too. If money has been the biggest thing that he wanted, when his son was alive, he would have shown it to the whole world. He would have shown to his son that, come, I stood by you. It must be me first. Everybody saw who Joseph Aloba was when the 2 days Mohbad left this world. If Joseph Aloba was after money, Joseph Aloba won't be that wretched at that point in time. But he is so contented with who he is, what God made him. So money has never been the problem, and the money will not be the problem. The people who are giving a narrative about money, please, they should desist from it. Wumi, once again, what happened to your so-called husband of your youth is what we're asking for. And then it's not too big. For the whole world, for the past 1 year, come out and tell the whole truth. You say you know a lot. The a lot you know, for just 1 day, that Mohbad make you happy. For just 1 day, that Mohbad made the whole of your family, the whole of your existence happy. History will not be kind to you. If the way you are going, you stood against justice, and then the people who is even supporting you, the question they should ask you is that, what killed the husband of your youth? History will not be kind to you if you don't tell the whole world what happened. If you have hand in it,
If you know, you said you know a lot, come out and say the truth. Thank you. Thank you so much, Mr. Muiwa, for that one. Okay. God's protection, let's have you. Thank you so much, God's protection. Ẹ kálẹ́ sà dádì, ẹ kálẹ́ sà gbogbo ilé, ẹ ra sà dádì. Dádì ẹ wò ó, Ọlọ́run á wà pẹ̀lú yín. Kò sí nǹkan kan tó máa ṣe yín, bẹ́ẹ̀ dẹ̀ ni mímì kankan ò lè mì yín. Ẹni tó bá sọ pé bẹ́ẹ̀ ṣe ń béèrè ikú tó pa ọmọ yín lọ́wọ́ Wùmí, ẹni yẹn òun náà máa ṣánkú òjijì. Òun náà wọn kò ní rí justice fọmọ tiẹ̀. Fún gbogbo àwọn tó dẹ̀ wá ń béèrè accountability lọ́wọ́ wọn bàbá, tẹ́ ẹ bá rí àfùjẹ wọn bíi párí ẹṣin bẹ́ẹ̀ ló ṣe rí. Wọn ò lówó rí ìdílé wọn, kẹ́ bá àwọn tó ń béèrè accountability yìí, wọn ò dá 5 naira o. Wọn ò ní 5 naira sínú ẹ o. Tó wá ń béèrè accountability tí ìyálà ìyá wọn kankan tí ò ṣiṣẹ́ fún lọ́wọ́ yín. Fún gbogbo fún àṣànà náà again níyẹn kí lórúkọ wèrè yìí, olóyún ẹyẹ yìí, ọmọ ọsàn. Bàbá ṣe mọ̀ pé Yorùbá máa ń pa òwe kan wàláì mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé òwe Yorùbá yìí kò ń gbẹ̀yìn, kò sí kankan tó máa ń sọnù nínú òwe Yorùbá. Yorùbá ní tẹ́ ẹ bá rílé tó ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ṣé ẹ rí Wùmí ọmọ àlè ni nílé bàbá ẹ̀? Ẹ rí bó ṣe kó àwọn òbí ẹ̀ sí yọ́yọ́. Ó tún wá gbọ́ ọmọ àlè wá. A ní Wùmí ò ṣe wedding. Wùmí lọ gbé picture ibi tí bàbá dádì ẹjọ́ sáì má bínú o. Ibi tó ti dé fìlà fún yín, fìlà abetí ajábà ẹ mọ fìlà yẹn sà. Ibi tó ti dé fìlà yẹn fún yín, ó lọ gbé jáde. A tún béèrè lọ́wọ́ ẹ̀ pé Wùmí ò ṣe gbá, ó gbé jáde. Àwa ní kí Wùmí lọ ṣe DNA. Olórí burúkú ti mọ̀ pé ọmọ àlè ló ń gbé wá sí inú ìjọ mímọ́ olòṣì ọmọ. Ó wá lọ ń wú grandpa mama Mohbad. Ẹjọ́ ṣé grandpa mama Mohbad ṣó ó tún bá wa lọ ó jẹṣẹ́ ẹ̀ ni. Torí wọ́n tún gbé grandpa mama Mohbad, wọ́n tún gbé sẹ́gbẹ̀ẹ́ ọmọ wọn. Lọ́mọ yẹn náà bá ṣe rí elé. Ó rí ọmọ yẹn Ọlọ́run ẹ̀san. Òun ló jẹ́ kí Mohbad sọ, òun ló jẹ́ kí Mohbad sọ̀rọ̀. Mohbad ní ṣé ẹ rí ìwọ àti àwọn tó ń kọ́ ẹ, ó ní gbogbo yín pátápátá lẹ máa ṣẹ̀sín Awórò. Ó ní gbogbo wọn pátápátá ló máa ṣẹ̀sín Awórò. Bàbá ẹ wo ẹni tó wà lẹ́yìn ẹ̀ bí ike, ẹ̀sìn tó ń ṣe bí eléyìí wà láì kò gba jáàmù. Ó ń ṣẹ̀sín kiri íńtánẹ́ẹ̀tì ni, kò sí jáàmù nínú ẹ̀sìn ẹlẹ́yà ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ẹ wo ìyá tó tún tẹ̀lé náà. Ẹ wo bó ṣe ń ṣe ẹlẹ́yà kiri, ẹ wo wọn bó ṣe ń ṣe, ẹ wo wọn bó ṣe ń ṣe. Bàbá ẹ ní ṣẹ̀sín. Èmi ti mọ̀ pé ó ń parọ́. Ṣé rí ọjọ́ ti kọ́ọ̀tù tí gbogbo wọn sọ pé àwọn wà nínú ìbànújẹ́, tí gbogbo èèyàn ń sọ pé ààyè mi, because èmi ti mọ̀ pé Wùmí ń parọ́ ni. Èmi ti mọ̀ pé olórí burúkú ni. Èmi ti mọ̀ pé olórí burúkú ni. Ó ti yé yín, olórí burúkú ni Wùmí. Torí bó ṣe máa ń parọ́ nìyẹn, kò ní dé ta wá sọ nǹkan tó ṣẹlẹ̀. Ó kàn máa jáde síta, ó máa jójú ẹlẹ́yà. Bó ṣe máa jó wọnú iná nìyẹn. Fún pathologist yẹn náà, ẹ ti mọ̀ pé pathologist tó ń ṣe pathologist fún wọn ní ẹ̀fàyà. Ẹ̀fàyà nǹkan tó mú jáde result ti ẹ̀fàyà ló gbé jáde wá sójú ayé. Ó ti gbàgbé pé real life ló ń wà. Pathologist ẹ̀fàyà nìyẹn. Á dẹ̀ wá ṣàlàyé ara ẹ̀ tó bá yá. Justice yìí, ẹni tó bá ní pé a ní gbà, ẹ̀yìn ẹ̀ láti gbà. A máa rí justice yìí. Gbogbo property èmi onítèmi o, I'm fighting for Mohbad property. Mohbad property ò lè lọ sọ́dọ̀ ọmọ tó jọ bàbá 70-50. Odidi ìwọ ọmọ ẹyọ kan kó dẹ̀ jọ bàbá àdúgbò. Báyàn gbé bí eléyìí, ó fẹsẹ̀ jọ àyàn. Ó forí jọ Samilari, ó fìfún jọ kínní, ó fi ẹsẹ̀ jọ kí ló dé Ṣógunláyé ni wọ́n tún lọ gbé ẹ̀rẹ̀kẹ́ ibi tẹ́rẹ̀kẹ́ ti dàbí chimpanzee. Wọ́n ló jọ ìyá Mohbad. Ẹjọ́ ẹ gbà wá lọ́wọ́ Ọlọ́run. DNA yẹn ó máa ṣe, ó fẹ́ ó kọ̀, ó máa ṣe DNA yẹn, ó máa ṣe wọn tí bí ìyá ẹ̀dá. Ṣèbí ó jó ní court, ibi tí mo ti mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mú ni. Ó jó ní court, ọjọ́ kejì náà release the voice note Abọ́sẹ̀dé. Ó tún fò jáde bí òkété, àṣírí wèrè tú, wèrè ò nísinmi. Ọkàn wèrè ò bá balẹ̀. Dádì ẹ wò, ẹ̀yin ọkàn yín máa balẹ̀. Òun ẹnu ẹ̀ náà wà yẹn. Ọmọ tí ìyá ti kọ̀, ìyá ẹ̀ ti mọ̀ pé olè ni ìyá ẹ̀ olè. At least tọmọdé tó bá pa ẹja adájẹ́, tó bá pa kinní adájẹ́. Wèrè pààrọ̀ gidigba ìyá ẹ̀ jápa lọ sí abroad. Olórí burúkú ìyá tó ní gan ìyá Jígúṣì kò tún lè bá jẹnu àrọ̀ gidigba tó ṣe. Ó jápa kò lè gbàrọ̀ gidigba wálé ńgbà tó mọ̀ pé ọmọkọ́mọ lòún bí. Àwọn ìran òfò. Bàbá ẹ̀ ní rógun tẹ̀ tún fi gbọ́mọ sí mọ́ láyé yín. Gbogbo àwọn tó dẹ̀ ń tẹ̀lé Wùmí náà, gbogbo wọn pátápátá ìbànújẹ́ tó yẹ kó jẹ́ ti yín, tó yẹ kó jẹ́ ti gbogbo àwa tá à ń dúró ti Mohbad, ó máa jẹ́ ti wọn ni lágbára Ọlọ́run. Àdàbí tí wọn ò bá ti mọ òótọ́ ọ̀rọ̀ nìkan ló kù. Bọ̀tọ́ bá ti mọ òótọ́ ọ̀rọ̀ tó lè jẹ́ pé Wùmí lójú ìkòkò dúdú, tó ju àdó, tó dẹ̀ ju aṣọ funfun sínú bẹ́ríà Mohbad, tó dẹ̀ sì ń bú bàbá lágbára Ọlọ́run. Ayé wọn ò ní nítumọ̀, wọ́n máa gbọ́ wọn sí ni lọ́dọọdún ni. Ẹ ṣé.
Okay. God's protection. Thank you so much, God's protection. For what you do for justice. God's protection. Yeah. Samuel, you want to answer the question? Yes. Thank you, God protections. On the issue of DNA, we are in court on the issue of DNA, and then there's this jurisdiction that the lawyer used to say, any case in court, we should carry or we should desist from talking about it, especially on the Aloba, on the Baba's case. So because the case is in court, Baba has said that, okay, he wants to know the paternity of that boy. Fine. It is not small or it is not big for Baba to know. Everything that Mohbad has, either living or not living, the family has the authority to ask, okay, is it true this boy is for us, is for Aloba? And then since the case is in court, let us wait for the court to pronounce the way forward. The family has made the intention known that we want to know maybe truly the boy belongs to us. And then please, the boy either is for Aloba or is not. Please, that boy came to this world innocently. It is just a pity that the situation that boy find himself through women. Please, let us just carry away on the issue of DNA. We know it is a must, but let us deceive from, because that case is in court. Thank you. Thank you so much, Mr. Miwa, for addressing that. Really appreciate you. Mrs. Lone Ranger, good evening, ma. Thank you so much, ma. Let's continue. Good evening, thank you. Good evening, good afternoon, everybody. Baba, good afternoon. How are you? I know you have not seen my face, but you will remember my voice. How are you coping? I hope you are fine. Yeah, really. Well, the only thing I would like to say is just to tell you to Yorùbá máa ń sọ̀rọ̀ kan ní kò wọ ẹ̀yìn ẹ̀ wò ó lọ́mọ ogun. Àwa kan wà tó jẹ́ pé we will never in this justice go against you. I'm not part of those that want accountability. I am part of those that want justice. My patience is top notch. I don't have platform, but I go to every platform to help ginger so that we don't lose focus. Baba, nídìí kẹ́ wá ṣàlàyé fáwa kan o. Àwa ò wá accountability kiri o. Loyalty làwa ń wá. Kẹ́ wá di ẹ̀yìn kẹ́ máa sọ pé jẹ́ kí ẹ gbẹ̀bẹ̀. Because a fẹ́ kẹ́ fojú wa gbolẹ̀ bá dẹ̀ ṣe fẹ́ fojú yín gbolẹ̀. Mo dẹ̀ máa ń gbà ládùúrà lójoojúmọ́ pé ẹ̀mí yín á gùn. Kò dẹ̀ ní gùn nínú ìyà. Gbogbo aṣọ ìyà tọ́lọ́run ti bọ́ ní ọrùn yín ẹ̀ ní padà gbé wọ̀ mọ́. Àwọn oore tí Mohbad ò ṣe fún yín tí ayé dì lọ́wọ́ mú tàn jẹ́ kó ṣe ńgbà tó wà ń bí yín. Ẹ̀yin náà ti rí i pé ó kú láti lè ṣe yín lóore yẹn. Kẹ́ má jìyà lásán. Lóòótọ́ kò sí pẹ̀lú wa mọ́. Ṣùgbọ́n tí n bá ro ọ̀rọ̀ ẹ̀ nígbà míì tí mo wo àyè tó fi ilẹ̀, nǹkan tó ń ṣe ní ọ̀tún àti lósì, mo gbàgbọ́ pé ó kú láti lè ṣe yín ní àwọn oore kan tí wọn ò fẹ́ kó ṣe fún yín ni. A dẹ̀ máa mọ irú ikú tó pa á. Pẹ̀lú sùúrù láti dúró ti ìjọba Lagos State àti Nàìjíríà as a whole. Ní agbára Ọlọ́run, mo mọ̀ pé gbogbo ògo t'Olúwa ni lórí ọ̀rọ̀ yìí. Ẹni tó ń lọ court tó ń jó, mi ò sọ anything against ẹ̀ ju pé Ọlọ́run fi àṣírí ẹ̀ hàn fún wa ni. Tí ò bá jó kó yọ jáde ńbẹ̀ yẹn. Àwọn 10 nínú àwọn 100 tó ń support ẹ̀ ò ní pé ṣé ẹni tọ́kọ ẹ̀ kú rèé. Àwọn èèyàn rí ìṣesí àti ìhùwàsí ẹ̀ lórí ikú Mohbad.
àfẹni tó bá fẹ́ parọ́ tanra ẹ̀ àbí ẹni tó ti ń gbowó lọ́wọ́ ẹ̀ láti support ẹ̀. Ìwà ẹ̀ ò jọ ẹni tí inú ẹ̀ bàjẹ́ láti ọjọ́ tán ti ń sin Mohbad lèmi ti mọ̀ lójú ibi tó ti fẹ́ bu yẹ̀pẹ̀ sórí ọmọkùnrin yẹn. Ṣùgbọ́n ẹni tí ó rò pé wọn ò lè mú òun, Ọlọ́run ló máa ń fi fún. Èmi ò ní pé kí wọ́n máa sọ fún yín pé mo mọ̀ pé ọjọ́ kan mo ti bá yín sọ̀rọ̀ kan rí tẹ́ sọ pé ẹ̀yin lẹ lọ Ọ̀yọ́ tẹ́ ti Ọ̀yọ́ bọ̀. Mo dẹ̀ bá yín sọ̀rọ̀ lọ́ọ̀yà nígbà yẹn. Ẹ dẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan fún mi. Mo dẹ̀ believe nínú ọpọlọ yín because kò sí nǹkan tẹ́ ẹ sọ tí mi ò bá bẹ́ẹ̀. Tẹ́ bá dẹ̀ ti sọ̀rọ̀ fún mi tí mo bá bẹ́ẹ̀, báwo ni mo ṣe fẹ́ go against yín? Ìgbà tẹ́ ẹ sọ ọ̀rọ̀ yẹn fún mi, mo fi sọ́wọ́ mi òsì kí n má lọ fi jẹun. Mo dẹ̀ ń rí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ nísìnyí. Àfẹn tí ò bá ní sùúrù. Ọ̀rọ̀ ilé ẹjọ́, ọ̀rọ̀ èèyàn kú tí ò bá ti ṣojú ẹ tó sọ pé báyìí ló ṣe kú, ó máa ń ṣòro láti wádìí, ó dẹ̀ máa ń gba àsìkò. Gbogbo àwọn èèyàn tó ń kánjú, mi ò ní dá wọn lẹ́bi. Mọ̀tá bá tiẹ̀ ń kánjú, ẹ jẹ́ ká tún máa fi sùúrù sí ká tún máa dá àwọn ọ̀rọ̀ mìíràn rò. Because wọ́n máa ń pe kinní kan ní logic and thinking. Tó bá ń rò ó, tó fi logic sí pé okay, tí n bá rò pé ó máa gba ọ̀tún tó lọ gbòsì ńkọ́. So once court is going ní gbogbo àgbáyé, kò sí pé wọ́n máa sáré dé wúrúwúrú to the answer. And àdúrà tèmi ṣáà ní pé by the end of this case, tá bá máa gba judgement, wọn ò ní fi ẹnì kọ̀ọ̀kan wá ṣe àwárí. A máa gba gbogbo judgement yẹn positively ní gbogbo àwọn tó kọwọ́ jọ tó pa ọmọ yẹn. Gbogbo wọn máa lọ ṣe ẹ̀wọ̀n, wọn ò dẹ̀ ní ṣerú ẹ̀wọ̀n Bobrisky, ẹ̀wọ̀n gidi òun náà máa ṣe. Ọlọ́run á dẹ̀ dojú ti gbogbo alágbára wọn tó ní wá lára. Ẹ pẹ̀lẹ́ bàbá, kò sẹ́ni tó lè nífẹ̀ẹ́ Mohbad jù yín lọ. Àwa kan ò tiẹ̀ mọ̀ kó tó kú. Ṣé àwa tá à mọ̀ kó tó kú la máa nífẹ̀ẹ́ jù yín lọ ní? Because kó tó kú tó wà láyé yìí, mi ò ń gbóni ní Naira Marley because nínú ọkàn mi kẹ́bẹ̀rẹ̀ lọ́wọ́ mi ìgbà tiẹ̀. Gbogbo àwọn ìwà ìdọ̀tí tí wọ́n wù láti iléeṣẹ́ yẹn kò jẹ́ kémi láìkí ẹ̀. But ìgbà tọ́mọ yìí kú tí mo lọ rí i, mo wá bẹ̀rẹ̀ sí lọ ń gbọ́ àwọn orin ńláńláńlá tó ti kọ. Mo wá ní Naira Marley, mo rò bóyá ó ní orin yìí. But ṣé èmi tí mi ò mọ̀ nígbà tó wà láyé ni màá ní mo fẹ́ràn ẹ̀ jù yín lọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún irú opportunity tẹ́ fún wa láti lè wá justice fún. Because tẹ́ bá ní kán máa wù ní ọjọ́ yẹn, kò síbi tá a fẹ́ wà lénìí. Kẹ́ni ẹ ti sí nìyẹn kí yẹn máa lọ ẹ̀ fẹ́ ṣe wàhálà. A lè sí bí lénìí. Gbogbo àwọn public náà wọn ò ní rí nǹkan wá jà sí. So to me, you have been a wonderful daddy and you are the best father of 2023, 2024 and years to come. Because ẹ ti ṣe exceptionally. Nǹkan tẹ́lẹ̀ mi ò lè ṣe ish talk. Now you dey shut me up o. You don start o. Thank you. My timekeeper said I should go. Baba, I wish you long life. Keep enjoying. Your face is good to me. I see you and I'm happy. I love the way you are shining. Oh, ní padà dẹni ilẹ̀ lórúkọ Jésù. Thank you, sir. Bye. Thank you so much, Mo máa fọlọ́pàá mú ẹ o. Mo máa fọlọ́pàá mú ẹ. Bye. Thank you so much, Lone Ranger. Thank you for that words of encouragement. Thank you, Mr. Solar K, over to you, sir. Good evening, Baba. Good evening, Mr. Muyiwa and Aristop. I thank you. My question is very simple. Baba, I've mentioned it earlier, but didn't expatiate properly. So my question now goes to Mr. Muyiwa. Maybe he can help us explain to the whole world. It has to do with this Bankole and Smith. From what Baba said, if I may repeat what he said about Bankole and Smith, he said he has no problem with anybody, lawyer, anybody to come to inquest and ask questions. If I'm right, that's what Baba said. But there is so many things going on the internet. That is Baba that is blocking them, is Santitu that is blocking them. Because left to me, from everything I read about Corona inquest, anybody can come in there and do what they have to do. Baba has said it now. He has no problem with them.
Baba didn't set up the inquest. It's the government inquest. Anybody can go in there. But people keep saying that it's Baba's lawyer that we didn't want them there. I don't know. Unless Mr. Wiwa can tell us otherwise. Maybe it's true. Sansitu and Baba's legal team didn't want them there. Because as far as I'm concerned, Baba has nothing to do with Sansitu, Bankole and Smith. Bankole and Smith have to do with the judge. It's the judge that prevented from coming. So unless Mr. Muiwa can explain more to the whole world now that they have problem with Bankole and Smith coming into the inquest. Thank you very much. That's my question. Thank you so much, Mr. Sholake. Mr. Muiwa, are you there, sir, Mr. Muiwa? Mr. Sholake, just like what Baba has said, any true justice fighter that wants justice for Mohbad, it has been emphatically established, said in the past, you are welcome. They should the Bankole and Smith and other universe foundations, they are not the only lawyer. We have all other lawyers, not only Baba lawyer that is in that court. Every one of them, they are welcome. Thank you. Baba team, Baba legal team, Baba team, Aloba family did not have any issue with any lawyer in as much you are truly justice seeker for Mohbad. Thank you. Now, you have presented your case to the judge. It is not Baba, it is not the Aloba, it is not Baba lawyer that kick against it. Thank you. At that, when the judge make his pronunciation that, okay, this is where she stand, the judge still allow the Bankole and Smith to be coming to the inquest. And then from my observation, from the question I asked, they still ask question in that inquest. So what is the need of now going to high courts in challenging the position of the judge? If after the judge has pronounced that, okay, this is my stand, the judge still give you the room for you to be coming. Because once they give you a room as a lawyer to be coming, so you're bound to ask questions in the inquest. So why going to the high court in challenging the judge? And then you know that you are fighting, you said, you claim you are fighting for justice for Mohbad. You know that the injunction you went for will derail the corona for a while. Take for example, on the day you present that result, a lot of people were in that court to give their own version of the story. You prevent those things to happen. It's terrible. It is so disheartening that this thing is happening to people who claim they are fighting for justice. At that, we are not against you. Please, things can still be redressed. Yeah, you can. The Aloba family, the whole world is using this opportunity to plead, to tell you, we are not telling you not to. We don't have that authority. The judge has given his verdict, and then the judge still give you room for you to be coming. So I see no need this route people are taking. Thank you. Thank you so much, Mr. Muiwa. Mr. Sholake, I hope that answers the question. Thank you so much. Yes, totally. Yeah. Thank you so much. Mr. Arishe, over to you. Mr. Arishe, are you there? Ẹ káalẹ́ sà bàbá, mo kí gbogbo àwọn tí panelist bàbá Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Mo sọ̀rọ̀ kan fún yín 3 days ago. Mo ní energy kan táwa nílùú látọ̀dọ̀ yín tó ń fà wá lẹ́nájì. Ó ní pé káwa máa rí yín kínú wa máa dùn. Ọ̀nà kan tá a sì máa fi rí yín tínú wa fi máa mọ̀ dùn náà ni ká rí kójú yín máa dán, kínú máa bí àwọn ọ̀tá.
sẹ́rí èmi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí nígbà tí màá bẹ̀rẹ̀ justice Mohbad ọ̀tọ̀ níbi tí mo ti bẹ̀rẹ̀ ìlẹ̀ parọ́ fún yín ọ̀dọ̀ Temi platform ni mo ti bẹ̀rẹ̀ ńgbà yẹn ìgbà tí a ti rí òkodoro ọ̀rọ̀ tá a ti rojú tó ọ̀rọ̀ tá a ti wájú ọ̀rọ̀ dáadáa bọ́ ìgbà tí à ń bá kinní yẹn lọ tó dé stage kan tí èèyàn ń rí wúlẹ̀wúlẹ̀ pẹ̀lú àdúrà pẹ̀lú ọgbẹ́ Ọlọ́run ló máa ń tọ̀yàn sọ́nà so gbogbo àwọn tó ń jà fún irọ́ lónìí náà èmi ò blame ẹnìkankan nu wọn Ọlọ́run ò tọ́ wọn sọ́nà ni that's why tí wọ́n sì máa ń ṣàdúrà pé anything tá a bá fẹ́ ṣe láyé ká máa fi àdúrà síwájú bàbá Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa ṣé network mi dábàá ẹ jọ ṣe ń gbọ́ mi. À ń gbọ́ yín. Sir? À ń gbọ́ yín. Okay sir. So bàbá gbogbo àwọn tó ń sọ pé bàbá ò wá justice owó ni bàbá ń wá ẹ jẹ́ kí ní kálukú máa sọ nǹkan tó bá wù tí ẹ̀yin àgbàlagbà náà lè máa ń pòwe pé tó bá tó àsìkò àti su ìdí àlà tó bá di ìgbà tí Ọlọ́run máa fi ojú àṣebí hàn ìgbà yẹn everybody máa rí i pé no it's not that I don't repent o pé ọ̀rọ̀ tí mò ń sọ òkè sọ̀rọ̀ ni o ó ti pẹ́ tí mo ti wà ní justice for Mohbad yìí ọ̀dọ̀ Papariano mo máa ń use tẹ́lẹ̀ ìgbà tí mo rí pé àwọn náà ti lọ síbòmíì ni mo sì kó tí mi lọ ọ̀dọ̀ àwọn tó yìn mọ̀ mí eastock mọ̀ mí so bàbá anything tó bá wù anybody kó máa fẹnu sọ a lot of things lèèyàn ti learn níbi lórí ọ̀rọ̀ Mohbad yìí ara ẹ̀ ni pé nǹkan tí mo sọ pé anything tí ó bá fẹ́ dáwọ́lé láyé tí ó bá fẹ́ fi orí àtọmọdọ́mọ rẹ̀ gbèpè kéèyàn ti àdúrà síwájú kéèyàn má ṣìnà gbogbo àwọn tán ti ṣìnà lónìí inú wọn lè máa dùn lónìí bọ àrọmọdọ́mọ tó ń bọ̀ lẹ́yìn orí wọn náà fi ń gbèpè kalẹ̀ torí wọ́n ń ti ọ̀rọ̀ mọ́ aláìṣẹ̀ lọ́rùn wọ́n rí ẹlẹ́ṣẹ̀ wọn mú aláìṣẹ̀ náà fẹ́ mọ́ fúngun mọ́ ẹni ẹ̀dákẹ́dá tó bá sì ń sìn yẹn ó lè má jẹ ọmọ rẹ̀ àwọn àtọmọdọ́mọ rẹ̀ ló máa jẹ́ so bàbá ọ̀rọ̀ tèmi ò jù báyẹn lọ àdé ẹjọ́ ẹ má gbàgbé kan tí mo sọ fún yín ẹ jẹ́ ká máa rí kí ni wàá máa dùn so ìyẹn legun tí wàá fi máa le dáadáa Ọlọ́run ní jẹ́ kó rẹ̀ yẹn sà ẹ máa pẹ́ fún wa. Thank you so much. Thank you so much, Mr. Arishi. Thank you. Mommy Comfy, ladies and gentlemen, let's make welcome Mommy Comfy for the first time. Thank you so much, Mommy Comfy. Let's have you, ma. Hey. Kálẹ́ sà o, ẹ kálẹ́ Daddy Mohbad. Ọwọ́ méjì fẹ́yàn kan. Kí ló ṣẹlẹ̀ sí nẹ́tíwọ̀kì? Ọwọ́ méjì fẹ́yàn kan o. Ó yẹ kán máa rẹ́rìn ní ó yẹ kán máa lo ẹ̀rín effect ní ọ̀dọ̀ yín bẹ̀yẹn at least lẹ́ǹkankan kórí àwọn kan kórí wọn máa dàrú torí bọ́n ṣe sọ pé ọwọ́ méjì fẹ́yàn kan yẹn ṣó ti eyín Daddy Mohbad bẹ́ẹ̀ ṣe sọ pé ọwọ́ méjì fẹ́yàn kan yẹn inú rírun ni inú tí ń run wọn ẹlòmíì tí ń yàgbẹ́ gburu bọ́n ṣe wà yẹn ẹ̀yẹn ṣáà máa ṣe ẹ máa ṣe bí Ọlọ́run ṣe rán yín ṣó ti eyín Daddy Mohbad and mo dẹ̀ gbàdúrà wípé lórúkọ Jésù a máa rí justice yìí ojú dẹ̀ máa ti àwọn ọ̀tá yín gbogbo àwọn tó ń sọ pé ẹ̀yin lẹ pa Mohbad ṣó ti eyín bàbá Mohbad gbogbo àwọn tí wọ́n ń sọ wípé ẹ̀yin lẹ pa Mohbad wọ́n wà lórí panel wọn bọ́n ṣe ń sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o mo mọ̀ wípé wọ́n máa gba èrè ìtìjú ni Ọlọ́run máa ṣèmú wọn gbogbo àwọn tí wọ́n wà lórí panel wọn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ń sọ wípé wọ́n ní pé ńgbà tẹ́ pé ẹ pera yín ní wòlíì náà lẹ pera yín ọmọ yín dẹ̀ kú ẹ lè jí ọmọ yín kú ẹ lè jí kí lẹ̀ ń ṣe wòlíì fún mo béèrè lọ́wọ́ wọn wípé nígbà wo ni Ọlọ́run tó gbé agbára fún yín láti máa measure capacity bí èèyàn ṣe jẹ́ azin bí èèyàn ṣe jẹ́ èèyàn tí Ọlọ́run sí bóyá ẹni yìí o èèyàn Ọlọ́run ni o ẹni yìí o kò ń ṣe èèyàn Ọlọ́run mo ní jọ̀wọ́ ni Ọlọ́run gbé agbára yẹn lé yín lọ́wọ́ ok níwọ̀n ìgbà tí Ọlọ́run ò gbé agbára yẹn lé yín lọ́wọ́ kẹ́ gbé gbogbo ẹnu yín sàn kẹ́ sílẹ̀ ẹnu yín because Ọlọ́run fi ọ̀rọ̀ yẹn ó fi jù wá lọ ó fi jù yín lọ
Ọlọ́run ò sọ fún yín pé kẹ́ máa measure báwo lèèyàn ṣe wà spiritual sí. Ẹni yìí ó ṣó spiritual bí ó spiritual, and by the way, so ṣé tí ọmọ ènìyàn bá kú, tí ọmọ pásítọ̀ bá kú àbí ọmọ jíò kan kú, ìyẹn wá mìíní wípé kẹ́ wá máa yọ̀ wípé kí ló jẹ́ wòlíì fún àbí kí ló jẹ́ pásítọ̀ fún. Ṣé rí most of àwọn tí wọ́n bàbá Mohbad, ẹ jẹ́ n sọ fún yín, number one, ẹ má dá sí wọn. Ṣé rí bóyá tán bá copy fídíò wọn tán bá send ẹ̀ sí yín, ṣó ti yé yín, ìjọ yẹn bóyá kẹ́ lọ mú wine, bóyá tẹ́ bá mu bíi fruit wine, ṣó ti yé yín, ẹ lọ rà, ẹ rán ọmọ kan lọ rà, ẹ rà á, kẹ́ dá sáyà, ṣó ti yé yín, ẹ jẹ́ kí wọ́n máa sunkún lọ, ṣó ti yé yín, ẹ jẹ́ kí wọ́n máa ké, kí wọ́n máa kígbe, wọ́n máa kígbe ní igbe lẹ́nu vendor wọn, ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Then bàbá Mohbad, mo fẹ́ béèrè question kan, ṣó ti yé yín. The question is, ẹ ṣe fún laughing kìíní yẹn, ẹ ṣe ẹni tó bá mi rẹ́rìn yẹn. Now bàbá Mohbad, mo fẹ́ béèrè question kan, and the question is, nígbà tí Mohbad kú, ṣé Ọlájùmọ̀kẹ́ ṣé ó pè yín kó tẹ̀ sọ pé ṣe mọ̀ pé tí Ọlọ́run yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, ṣó ti yé yín, ṣe mọ̀ pé wọ́n máa pe àna yẹn pé as in àna sànà, wọ́n máa tẹ̀ pé káwọn pe bàbá àna wa yìí ó, káwọn pàna wa yìí ó, pé kinní kan káwọn bá wọn dárò. Ṣé Ọlájùmọ̀kẹ́ ṣó pè yín? Ìyá Wùmí ló ń jẹ́ Ọlájùmọ̀kẹ́. Ṣé bàbá Wùmí? Bíbélì ẹ bá ń gbé bíbélì tó wà mẹ́rin. Bíbélì tí ìyá yẹn ń gbé kiri bó ṣe tó rèé, ẹ wo bíbélì ni mò ń ká o, bíbélì ni mò ń ká o, bó ṣe máa ń ṣe mí. Kò pè mí o, bàbá Wùmí ló pè mí ní ibi ọjọ́ 5. Nígbà mo rí nọ́mbà ẹ̀, ṣe wọ́n ti block nọ́mbà mi nígbà tí mò ń béèrè ilẹ̀ 2 acre. Hello? Now, wọ́n ti block mi nígbà tí mò ń béèrè 2 acre ilẹ̀. Nígbà tí mò ń béèrè 2 acre ilẹ̀ lọ́wọ́ bàbá Wùmí, wọ́n ti block mi. So nígbà tó wá di ọjọ́ 5 tí ọmọ yẹn ti kú, mo kàn déédéé rí kọ́ọ̀lù bàbá ẹ̀. Mú tí mo wà gbà yẹn, mo pick ẹ̀, mo ń gbọ́ràn lẹ́nu ẹ̀, mi ò lè fún lésì láti jọ yẹn, kò sẹ́ni tó pè. Mo rò pé àwọn ẹbí wọn lọ́rọ̀ pé ìwọ ni bàbá, ó yẹ kó pe bàbá yìí. So ló fi pè, kò sẹ́ni tó pè nínú ẹbí wọn. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé rí wípé ẹbí burúkú, ẹbí tó jẹ́ wípé ọmọ wa ò gbọ́dọ̀ ya ọ̀dọ̀ wọn ni àwọn ẹbí olórí burúkú Wùmí yẹn, èmi lèmi pè lólórí burúkú. Ṣẹ́ni ó yẹ kí bàbá bọ́ ta pé ọmọ olóńṣẹ́ lẹ́yà kiri yìí, ẹ jẹ́ ká mú so, ẹ jẹ́ mú so, ó yẹ kí bàbá yẹn ṣe bẹ́ẹ̀ fún. Bó ṣe rí ní Miliki náà ló ń bẹ gbàǹjà o. Ẹbí ìyá Mohbad náà ò mú so, wọn ò sọ tọ̀rọ̀ fún o. Okay, yes. Ẹ ṣe Daddy Mohbad, thank you so much bẹ́ẹ̀ ṣe tan ìmọ́lẹ̀ sí yẹn, torí pé tí bá ṣe pé lóòótọ́ wọ́n sọ fún bàbá Wùmí yẹn wípé kó pè yín, àmọ́ pé kò ní pè yín torí pé kí ni ẹbí burúkú ni. Ṣé rí ẹbí wọn ni, ká ní pé ilẹ̀ Ìgbò ni, ṣé rí ẹbí wọn yẹn wọ́n máa ń kọ sọ nǹkan kan, wọ́n bá níṣèyàn kúrò nínú community, ó yẹ kí wọ́n bá níṣì wọn, ó yẹ kí wọ́n lé wọn jìnnà rere ni. Àti olórí burúkú Ọlájùmọ̀kẹ́ yẹn, Ọlájùmọ̀kẹ́ níbikíbi tó bá wà níwá. Ẹ wo, ẹ má blame bàbá yẹn púpọ̀. Ohun tí wọ́n lò fún Mohbad náà lò fún bàbá yẹn. Wọ́n gbé aṣọ sí lọ́rùn wá ń jọ introduction tó sọ di engagement ni. Kò ń ṣòun náà. Ṣé mo pé ilé ẹbí wọn náà gbé wa lọ? Hello? À ń gbọ́ yín sà. Ẹ má blame bàbá yẹn púpọ̀. Wọ́n wọṣọ sí lọ́rùn wá ni, kò sí with his sense. Sorry to say. Yeah, thank you so much. Mommy has dropped. Oba Imole, let's after you. No, before that, Okay. ẹ jẹ́ kí n sọ Yorùbá mi báyìí. Okay, sir. You can go ahead. Ṣẹ́rí nílẹ̀ Yorùbá, ó ṣe ní láàánú pé irú ẹbí tí ọmọ wa tó ti lọ yàn, because tọ́n bá fẹ́ tọrọ èèyàn, àwọn ẹbí yẹn wọ́n máa kọ list traditional, ṣebí kí ó claim pé òkè òun ṣe customary wedding ló sọ fún un ṣe àbí nǹkan kan.
so wọ́n máa kọ list nǹkan ìgbéyàwó wọ́n máa kọ wá bí bàbá Mohbad dẹ̀ ṣe wà yẹn tó máa kọ list fún nídìílé Alọ́ba kò tó ẹrú tó máa sọ pé bóyá òun ló fẹ́ ra list yẹn a ní olórí ẹbí tó máa gbé kinní yẹn lọ nǹkan tí ọmọ yín fẹ́ ṣe lélẹ́yìí o kí àwọn Wùmí àti ìyá ẹ̀ kán wá sọ list tí wọ́n kọ fún Joseph bọ̀ torí pé wọ́n ṣe gbogbo yẹn àwọn náà mọ awúrú jù nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi rabaribi tí wọ́n fi bo bàbá Mohbad lójú àti ìyá Mohbad nígbà yẹn so wọn lẹ́nu ọ̀rọ̀ láti sọ pé òkè wọ́n fẹ́ pé family ló fi jẹ́ pé ọjọ́ 5 ni wọ́n fi iná ṣe gbogbo kinní yẹn at that gbogbo kinní yẹn ti dàrú kí ló ń ṣe ìyá Wùmí tí ò lè pe ọmọ ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ kó sọ fún gbogbo àgbáyé ká tẹ̀ sọ pé òkè Mohbad ò ṣe nǹkan rere kan fún ìyá Wùmí pé Mohbad ò ṣe nǹkan rere kan fún at least mo mọ̀ pé ọjọ́ tó ń lọ sí Amẹ́ríkà yẹn mọ́tò tó gbé dé airport kì í ṣe òun fúnra rẹ̀ ló rà mọ́tò Mohbad ló máa jẹ́ kó tẹ̀ wá ru ọjọ́ yẹn nìkan pé ok Mohbad ò kò ṣe kankan fún mi kó wá ru ọjọ́ yẹn kó wá ru ọjọ́ tí Mohbad dúró ti Wùmí tí ò jẹ́ kí àṣírí ẹ̀ tú nígbà tí Wùmí sọ pé ok òun bímọ sílé alágbo tí wọ́n dẹ̀ gbé placenta fún family tí wọ́n gbé fún Mohbad tí wọ́n gbé kó wá rò pé ok this boy has always been with Wùmí protecting her image her integrity kó wá rò pé ok kátẹ̀gbà pé Wùmí ò lọ́wọ́ nínú nǹkan tó but Wùmí sọ pé òun mọ a lot yẹn ọ̀hún ṣe wá tẹ Wùmí nínú pé ó dẹ̀ jẹ́wọ́ kó sọ nǹkan tó ṣẹlẹ̀ kó wá wò bí nǹkan tí family Alọ́ba bóyá wọ́n máa wá sọ pé ok ó jẹ̀bi o àbí ò jẹ̀bi but ìgbà tí orúkọ bẹ́ẹ̀ ò sí wọn ò lè ṣe Ọlọ́run ló máa ń dájọ́ àfi eyín tó fi ń pín ẹran because ẹni tó bá fi eyín pín ẹran ó ti máa já díẹ̀ sínú ẹnu kó tó di pé ó mú eléyìí tó kù síta Ọlọ́run ló máa dájọ́ wọn ẹ ṣé. Thank you so much, Mr. Muyiwa. Thank you, sir. Oba Imole, let's have you. Oba Imole, let's have you. Thank you, the Ish Talks. Ẹ káalẹ́ o, bàbá mi, Daddy Mohbad, a kú ìsinmi ẹni. Ìbéèrè méjì péré mo fẹ́ béèrè and ó ní reason tí fi fẹ́ béèrè ìbéèrè yìí ní alẹ́ yìí torí nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀sán yìí ni lórí panel kan platform kan ti bára mi. In fact, mi kì í sábà gun box, but I was eager to go there and defend Baba. And I just want a clarity. But if Baba feel like in pon fẹ́ down way, I will understand. All the ma down on béèrè méjì yẹn. First one ni ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀. Ọ̀rọ̀ kan lọ tó sọ pé Blessing pé Baba. Mo fẹ́ kí Baba clear nítorí àgbọ̀ lẹ́nu orí nǹkan tó jọ bẹ́ẹ̀. So àárín yẹn mo fẹ́ kí Baba bá wa clear. Bẹ́ẹ̀ tó bá fẹ́ clear. No problem. Wọ́n sọ pé Blessing pé Baba, which means pé Baba ti wà wẹ́n pé Mo ti kú kó tó débẹ̀. And second one was nígbà tí Baba wà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó ní ọ̀rọ̀ tó sọ débi pé ìgbà tó dé police station so tí wọ́n kọ statement tán ní pé tó sọ pé mistake wà ńbẹ̀ tó ń try láti ṣe correction then ìgbà tí èèyàn kan jáde láti ọ́fíìsì kan náà another officer sort of so ó ní pé kó má fún Baba ní nínú nǹkan tí Baba sọ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Baba pé kí ni ẹ ní permission ipò ọwá ní kó máa gbókù lọ àwọn ní kó gbé sílẹ̀ so ọ̀rọ̀ yẹn ò clear sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn on misquote Baba ó ní officer tó wá yẹn sọ pé kí Baba má gbé òkú kúrò ní police station pé wọ́n fẹ́ ṣe investigation lọ mean but ìkọ́ tèmi gbọ́ nǹkan tí Baba sọ ni pé sọ pé kó má fún Baba lẹ́ni report àbẹ́ni nǹkan kan pé kí Baba dẹ̀ máa gbé lọ bó ṣe gbé wá kó máa lọ òun ló fi dí rẹ̀ so àárín yẹn mo fẹ́ kó bá wa clear but tí ó bá fẹ́ clear no problem is understandable ẹ ṣé. Thank you so much, Mr. Muyiwa. Yeah. No. Hold on, Baba. Hold on, sir. Mr. Muyiwa, you want to say something? Ẹ jẹ́ kí n dáhùn question yìí. Okay. So ìyá Mohbad
ló pè mí mo dẹ̀ wá dúró sí bus stop dé torí ìpè tó pè mí ó ti bọ́ sí ìpè ìjayà wọn náà mọ ẹ̀yẹ ó wà ní hospital yìí nígbà kí ló lè létò yẹn ń bá bus stop mò ń retí ìyá Mohbad bí mo ti retí ìyá Mohbad gbé ọ̀kadà ó gbé àbúrò ìyá Cynthia ó gbé sórí ọ̀kadà ìyá Túndé so mo dé ibi tí mo páàkì sí mọ́tò mi ó jẹ́ big motor tó yẹ pé wọ́n máa rí ní bus stop àwọn méjèèjì dẹ̀ wo ẹ̀gbẹ́ kan wọn ò wo ọ̀dọ̀ mi mọ́ kì í ṣe ẹni tó pè mí ló ń lọ yìí bí wọ́n ṣe wọ́n lọ ń bá pe driver kan ókè máa tẹ̀lé ọ̀kadà yẹn ṣẹ́dọ̀mẹ́pẹ́ ọ̀nà yẹn ò smooth ọ̀kadà sáré ju mọ́tò lọ àwọn ti sanwó ticket wọ́n ti bọ́ sórí omi now èmi wá ń lọ ìgbà tí mi máa dé ibi orí omi èmi ti wù wọ́n lọ́ọ̀kan wọ́n lọ́yìn ship yẹn ti fẹ́ gbéra boat yẹn ti fẹ́ gbéra bí fóònù Ìbùkún ṣe wọlé nìyẹn ó dẹ̀ wọlé pé ẹ̀lò àbúrò ti kú o pam ó dẹ̀ pa fóònù now mo wá sanwó ó kú èèyàn kan mo bá àwọn yẹn lórí boat mo dẹ̀ wo bí wọ́n ṣe ń receive ó ti respond o ó ti ṣe kíní o ó ti ṣe kíní o ìyá Mohbad ni wọ́n ń pè kò sí ẹni tó pè mí láti ọ̀dọ̀ wọn Ìbùkún tí mò ń sọ̀rọ̀ pa yẹn ó ń gbé ní Sango Ọ̀tà níyànà yẹn sí náà ẹ wo bí tóun ti pè mí ṣe mi pé àwọn ti gbọ́ mi ò gbọ́ nǹkan kan náà mo wá ń wo bí wọ́n ṣe ń respond pẹ̀lú fóònù wọn ò pè mí nobody tó pè mí mo wá gbọ́ nínú ọ̀rọ̀ wọn pé ká bọ́lẹ̀ ní Ọ̀ṣápá London ibi bẹ́ẹ̀ ni nearby hospital ìgbà tá a dé bus stop yẹn kọ́ọ̀lù wọlé mo bá gbà kọ́ pé wọ́n ní dádì ẹ wà ń bẹ̀ àmọ́ ẹgbẹ́ wà ń bẹ̀ kan ṣẹlẹ̀ ní pé ó ti response treatment sí ẹ padà sílé now pẹ̀lú information tí Ìbùkún ti ta sí mi létí yẹn ẹ padà sílé because kọ́ọ̀lù tí wọ́n ti yà Mohbad ní sí ìgbà ọ̀nà tí náà ti ń balẹ̀ ọ̀nà tí fún lómi ẹ ṣàfarabalẹ̀ mò ń gbọ́ gbogbo yẹn ohun tí mo ti gbọ́ tẹ́lẹ̀ ṣe pé òun yóò sí láàrin wọn bẹ̀ náà ńgbà tí mo wá gba fóònù tó jẹ́ Dàróṣà ló ń bá mi sọ tó ní kí mi padà sílé tí wọ́n gbé dídán àmàdénu lẹ́yìn èmi gẹ́gẹ́ bí èèyàn kan mi ò mọ́rọ́ pa mo immediately tí mo sọ fún ìyá Mohbad pé ọmọ ẹ̀ ti kú torí èdè tí Dàróṣà pè fún mi ni wípé ara ẹ̀ ti yá ṣe bí ìpè tí wọ́n ń pè tẹ́lẹ̀ bó ṣe lé yẹn bí ẹ ti sọ pé ọmọ ẹ̀ ti kú immediately tí ìyá Mohbad gbọ́ bẹ́yẹn ó dìbì mú láàrin títì afẹ́ kó sẹ́nu mọ́tò ó jẹ́ kèmí pé fojú wò pé bóyá kò wà wí ẹ̀ lórí issue yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ because ẹnu mi ló ti jáde àwọn yẹn ò sọ pé ọmọ mi kú ok káwá lọ sílé wọn ó dọ̀ bó wá pọ̀ láti aago 7 aago 9 kọjá kátó ìgbà tí mo ti fún lọ jẹ́ mo bẹ̀ sí ká gbogbo àwọn tí mo bá ń bẹ̀ pé tí bá ń sọ ní 20 times màá ṣe máa repeat nǹkan kan náà ìjọ ni mo ra wọn fà ìjọ ni mo rí Snatan ìjọ ni mo rí àyàn ìjọ ni mo rí lifestyle DJ Bami mi ò rí nọ́ọ̀sì o ṣùgbọ́n mo rí lọ́ọ̀yà mo rí àfà àwọn tí mo bá bẹ̀ nìyẹn tí bá lè sọ ní 20 times torí pé kò sí rọ́ọ̀bẹ̀ ẹ̀ bá jí mi lójú oorun ohun tí mo rí ni mo sọ fún yín so question kejì yẹn báwo ni yẹn ṣe lọ ti police station now ní ìgbà tí Dàróṣà pe ambulance ti now mi tí wọ́n ṣe ń pe Uber òun ló gọ́gù fún kinní yẹn ok ambulance dé doctor wà nù ambulance wọ́n test yẹ mi ò lè súnmọ́ bẹ̀ mo kàn pé wọ́n test yẹ wọ́n wá gbé wọ́n ló ti kú wọ́n bá gbé ok ó yá police station èmi ní pé tó bá tẹ̀lé police station ìṣẹ́lá kan àtẹ̀sùn wọn lẹ̀ wọ́n wọ́n pé Dàróṣà ń wọlé wọ́n jáde kí ló ń ṣẹlẹ̀ òdúdẹ̀ ẹ̀rọ ń bá bọ́ta ń bá wọ police station wọ́n ní máa kọ statement wọ́n dẹ̀ gba statement ẹnu mi this is what I saw tí mo rí ni nígbà tá a ti parí gbogbo tí a kọ́ lẹ̀ because mi ò lè kọ́ anything ara mi ń gbọ̀n ọlọ́pàá yẹn ló bá mi kọ́ now ẹni tó kọ́ wá from another office
ó ní kó má fún mi ní permission yẹn mo ní. This nearby station, that is why we are here. Only no, they should not grant that permit to me. So bí wọ́n ṣe fún wa ní police report mi adẹ̀gbẹ́ láti bẹ̀ torí pé a ti sọ fún Darosha ti sọ fún ẹni tó pè which is the ambulance yẹn gbé Ìkòròdú là ń lọ general hospital mortuary. Now nígbà tí ẹni yẹn gbé débẹ̀ tí wọn ò tún gbà á lọ́wọ́ wa ń bẹ̀ èmi Cynthia àǹtí ẹ̀ àti ẹ̀gbọ́n ẹ̀ lọ́jọ́ wa ń bẹ̀ o Àdúrà Darosha Anya àti àwọn tájọ dé mortuary nìyẹn wọ́n reject àti gba òkú nígbà tí wọ́n wá reject ok mo wá sọ pé ambulance ẹjọ́ ṣe lè hold on bóyá kẹ́ gbé dúró kán bá wa gbé dé ibi tá à ń gbé tó kò sí ta fẹ́ gbé sí mọ́ ìyẹn ní ohun tí wọ́n sọ fún àwọn ni wípé Ìkòròdú mortuary ló ń gbé bọ́dì lọ wọn ò lè kọjá abẹ́yẹn mọ́ so everything is hand over to Darosha orí náà ni mo lọ bí mo ṣe kúrò bẹ́ẹ̀ ni wọ́n wá ń yà mí lẹ́nu sọ pé bàbá ẹ̀ lọ́ọ́ ra pósí nígbà tó ra pósí ẹjọ́ ṣé wọ́n ń ta pósí lóru ni ṣé wọ́n ṣí ṣọ́ọ̀bù lóru ni ṣe bí àwọn tí wọ́n hand over fún náà ra pósí gbà tílẹ̀ mọ́ àwọn tó ta pósí sì wà ń bẹ̀. So ṣé ẹni tí doctor report tí wọ́n fún wa pé tó bá gbé sí mọ́ṣúárì tó gbé òkú lọlé ẹni tó ní ó wà nínú mọ́tò ń bẹ̀ nígbà tó bẹ̀ sí narrate pé I saw it on the internet ṣé mo déètì yẹn kámẹ́rà tó wà ń bẹ̀ ṣì máa sọ gbogbo tó ṣẹlẹ̀ àìfẹ́ wádìí ọ̀rọ̀ ẹni ẹ wo ọ̀pọ̀lọpọ̀ kágbọ̀n. Thank you so much, sir. Eshegon, sir. Obaimole, I hope that answers your question. I hope it answers. Yeah, absolutely, yes. Thank you, my thank brother. You so much. Yeah, thank you so much. Sir. Okay, thank you. Araba TV, ojú wa tó lé, ojú wa tó kó.